kí pókú ọdún ẹ kí pókú ọdún òwe ẹ kí pókú ọdún òwà Abíọ́lá ní ìṣọ̀tún lónìí ẹ kí pókú ọdún. Ire lóní o àṣìṣire lóní oríire àfire oríire àfire mo lóríire àfire òní ní sọ́jọ́bí rẹ̀ òkú ọdún òkúyèdún òkú àṣeyẹ ó mọ ọbẹ̀ ní bẹ́ṣu àtẹ́lẹsẹ̀ àbẹ̀nà pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ wà á dàgbà wà á dògbó ikú ní bá ń bẹ lóde àyà fún wọn ìbànújẹ́ ní bá ń bẹ lóde àyà fún wọn lágbára dání má gbàgbé ẹni ó ní ṣubú ká kẹ́yìn lé ìwọ ò máa níwà kísà kẹ́yìn aṣọ ò ní jẹ gugu kẹ́yìn ẹran mo níre lò ní oríire àfire ire lò ní oríire àfire ni bọ́ọ̀rẹ̀ rẹ ló pè mí sórí aago èjì rẹ ọkìn ara sòkù táyé lolú èjì rẹ ó ní nkìyọ́ ní gbèjègbèjọ ó ní nkìyọ́ bí ológun ẹ̀rù ó ní nkìyọ́ bí ọlọ́gbọ̀n wọ́fà ó ní nkìyọ́ bí ẹlẹ́gbẹ̀rún ọ̀kẹ́ ó ní mú ọ délé bàbá tó bí ọlọ́mọ gangan òrìṣà gámù ẹwà níṣẹ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ gangan ọmọ òróǹkè nọ̀mùnọ̀mù ó ń fọ mẹ́fun wì àfijú jẹ̀bù tí ń fọkọ rẹ̀ jápẹ̀nù tóní tóun bá rọjà bù tóun bá tọ̀ búdé òun àfọkọ òun jọba nílé rẹ̀ mọ́ ìjẹ̀bú ọmọ èrè níwà wọ́n ní bó bá ń jẹ̀bù áhùn ni ẹ ní wíníwíní bó bá ń jẹ̀bù áhùn ni ẹ ní wíníwíní ẹ mọ̀ pé bó bá ń jẹ̀bù áfẹ́nìtì ẹ̀ tó kù sọ́dún alágẹmọ ọmọ alágẹmọ abidó wíníwíní kò kú sẹ́nu mẹ́gùn wọ́gbó bàrà ríta ló mẹ́gùn wọ́gbó rẹ̀ mọ́ àfijú jẹ̀bù tí ń fọkọ rẹ̀ lápẹ̀nù ọmọ aládìyẹ ogogo mọ́gà adìyẹ bá lókun ara òrokun ara òrẹ́dìyẹ ọmọ ń ṣe ni ọ̀yọ̀yọ̀ ń yọ̀ ọ̀yọ̀yọ̀ máyọ̀ mọ́ ohun tí ó ṣe ni ò lè pa ni ọmọ dúdú lé ò mọ̀ bẹ́ẹ̀ ṣe níjọ́sí pupa tó mọ̀ bẹ́ẹ̀ ṣe òkúkú sí nílé àwọn ọlọmọ kárẹ̀yẹ károko ọmọ károko ẹ̀yẹ ti lọ ọmọ mo níṣu lèmi ò máa lọ́bẹ ọ̀bẹ tó bẹ́ẹ̀ lé òmọ́lé bàbá tó bí wọ́n lọ́mọ gangan àwọn ọlọmọ onígbò má dé ọmọ onígbò máwọ̀ ọmọ onígbò àjèjì ò gbọ́dọ̀ wọ́ tó bá wọ̀ yóò dẹ̀bọ̀ra nílé bàbá tó bí ọlọ́mọ gangan àwọn ọlọmọ olówó ṣẹ̀ǹbáyé kó wọ́ òun kó tó wá dowó ẹ̀rú kó tó wá dowó ọmọ ìran Ìjẹ̀bú ló kọ́kọ́ náwó dọ́là kó òyìnbó tó dé òyìnbó dé tán lówó òun pọ̀ jọjọ nílé bàbá tó bí ọlọ́mọ gangan lọ́fi ní kékeré Ìjẹ̀bú owó àgbà Ìjẹ̀bú owó ìgbẹ́ Ìjẹ̀bú owó ìtọ̀ Ìjẹ̀bú owó dúdú Ìjẹ̀bú owó pupa Ìjẹ̀bú owó gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ pátápátá gbogbo wọn ni wọ́n lówó lọ́wọ́ kó gbó bí olúgbógbó tìrìgbò kí ó gbó bí olúgbógbó tìrìgbò òní máa wí fún ọ wípé ilé rẹ̀ onídìílé onílé ọ̀nà rẹ̀ onídọ̀nà lọ́nà àyà rẹ̀ onídàáyà láyà ẹni bá ní òkú onítọ̀hún ni yóò fi ọ sílẹ̀ sáyé lọ. Happy birthday to you àṣẹ ìṣàmọ́dún lọ́lá Elédùmarè.